ẹ̀là ìwòrì àtayé ṣe ọmọ olúgbòṣó ẹ̀là tí ń túnlé ayé ràn àjírọ̀ tútù tí ń máyégún gẹ́gẹ́ abáńtábìtì tí ń gbáyé dáhùn ire. ẹ̀là ìwòrì àtayé ṣe ọmọ olúgbòṣó ẹ̀là tí ń túnlé ayé ràn àjírọ̀ tútù tí ń máyégún gẹ́gẹ́ abáńtábìtì gbà lọ́wọ́ oṣó gbà lọ́wọ́ àjẹ́ pápọ̀ sọ́dọ̀ ògùn igi ńlá tí ń gbá gbogbo lẹ́nu òkò ńlá ìkéré lògìrì ìkéré. kéré ajá ò ní gbó títí kẹ́yìn rẹ̀ ó yọ àgbò ò ní kọ̀ kí dọ̀lọ̀dọ̀ lọ́rùn rẹ̀ ó yẹ sọnù ẹrù ò ní borí kó sáwọn ní oṣù èèwọ̀ ayé ìyá mi ọlọ́mọ o bí n bọ́ fọmọdé bí yín ẹ bá ń fa àgbàgbà ẹ má fọwọ́ ẹ̀yìn náà mi torí mi ò lára àgọ́rẹ́ ẹ̀yìn sí ọjọ́ ló ní ẹjọ́ nù sí mi ìjọ ló ní ẹjọ́ mọ́ mi ọ̀rọ̀ tí kò nǹkan bá dá lálẹ́ odò ọmọ ẹja ni wọ́n fi ń bì igi ọmọ afẹ́fẹ́ jà wúrà. àwa lọmọ àti kékeré pẹ̀tù. ọ̀nà dókè tán ó yà pàlàkà. ọmọ àti kékeré pẹ̀tù. ọ̀nà dókè tán ó yà pàlàkà. ayé patikọ́là gbóhùn ẹja ìfàyàfàlà mọ̀ níjò. bí iná bá jólóko mọ̀jàlá ní délé ròyìn. bẹ́ẹ̀ni. mo délé alárẹ̀ mo bá wọn níbi tí wọ́n gbé ń ṣeré mo ní mo kí wọ́n pẹ́ kú eré ń bẹ̀ hùn. mo dọ́dọ̀ aláyọ̀ mo bá wọn níbi tí wọ́n gbé ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ mo kí wọn mo kú ẹkú ayọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. bẹ́ẹ̀ni. mo délé àgbọnmìrègún mo bá wọn níbi tí wọ́n gbé ń jà mo bá àgbọnmìrègún lẹ́rẹ̀ pé báwo ni tèmi lónìí ó ná àjàǹgbá yìí níta gbé àjàǹgbá yìí níta lùkò bíṣọ̀ kó bá ti ń jà lóde ni mo ń gba ìwálé ni. àyẹ̀mọdé wọ̀nyí. bàbá o ìléyà. ẹ̀là ìwòrì àtayé ṣe ọmọ. bùbá ẹkùn rẹ náà ńlá pẹkùn rẹ sí àwa lọmọ àti kékeré pẹ̀tù ọ̀nà dókè tán ó yà pàlàkà tó o bá lọ gún agbọ́n bẹ tó gbọ́ torótoró alápáǹdẹ̀dẹ̀ ní kọ́lé agbede méjì ayé òun ọ̀run ajíwẹ́dù ẹ̀sìn ní kó o gbọ́dọ̀ wẹ́ tiẹ̀ láàjì bí ṣọ̀gbọ́n bá tẹ̀lé lókè tẹ́lú tọmọ ní sákíjokíjo bá àrà bá sán tí gbó ti jù á bì. ó sá méjìlá kò dí ó sá méjìlá kò yà ó bu yankanyankan lójú ọpọ́n nípa fún olùkóso láàlú àrẹ̀kújá yára bá bí àìgbọ́ta ṣẹ́gun. nígbà tí bàbá ń bẹ láàrin gbọ̀ngàn ọ̀tá kí làrìrà ó fi jẹ́tẹ̀ ìgbà ọ̀tá ńlàrìrà ó fi jẹ́tẹ̀. ṣọ̀gbọ́n apábàtà àpájáwẹ́jáwẹ́ díẹ̀ gbádùkọ́gùn ìpàkọ́ ọ̀gùn jàjàjà ó jẹ̀rí àfikẹ́ ó rẹ̀bẹ̀jọ ọwọ́ ìbẹ́jẹ́ ó rẹ̀bẹ̀jẹ ẹsẹ̀ ìbẹ̀jọ́ ibi tí wọ́n ní kí gbẹ́gbẹ́ ọmọ gbé ibẹ̀ ní gbẹ́gbẹ́gbẹ́ ayé ni yẹ́yìn olóko ifá ni rẹ́yìn ẹni tó tẹ̀ sọmú gàgà ni rẹ́yìn ọkà tó gbó bí ó bá ń rodi di ìmàdé kan igba àdán ní máa ń gbà kú wọn kú ikú gbé ọmì lónìí èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. ikú ọ̀gbọ́dọ̀ palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀ ògbólógbò àjẹ́ ọ̀gbọ́dọ̀ mú mi ọ̀rọ̀ bíjì bá jà ń ṣe ní dọ́yà ayọ̀ àtọ̀lẹ̀dọ́lẹ̀ ń tàná. alákàgẹ̀dẹ̀ ní kọ́lé agbede méjì ayé òun àwọn ajíbọ́dọ̀ ẹ̀sìn rẹ̀ wọn gbọ́dọ̀ wẹ̀dùn láàyè bí kọ̀ǹkọ̀ bá kan náírà ẹlẹ́rìn àwọn àgbẹ̀pẹ̀pẹ̀ gbélégédé bá kan ló kó àwọn ìdúmìlì wa tọkùn wọ. ó tún a. ilẹ̀ wọ̀ bó o bá lọ gún agbọ́n bẹ tó gbọ́ tòrótòró alápáǹdẹ̀dẹ̀ ní kọ́lé agbede méjì ayé òun àwọn ajíwẹ̀dùn ẹ̀sìn rẹ̀ wọn gbọ́dọ̀. èèwọ̀ ẹ̀rọ pẹ̀sẹ̀ntì bí arapẹ́pọ̀ làbẹ́tù ibi gìjà làbẹ́kù. ọkàn ṣoṣo araba tí mi gbó kìkìkì ni. kí a ní í ṣe yín òun ni a tó kù sí. abojú nàkúnà. ẹ̀yin là ń bẹ̀ wọn. kíkéré lògìrì kéré kì í ṣe mímì adìẹ ẹ̀rì tọ́lọ́hún ó tẹnu bomi ààrẹ ẹ̀tẹ́ ní í ṣe lásán ni wọ́n kàn ń bọ́. àṣẹ ti ẹ̀jú bá náà lọ. sọwọ́ mi ló ra yẹ kí n fi pa yín. èyí tó yẹ kí n pẹ̀ wù àti ọmọ mi ń bẹ̀ ń lásán tí kó wá dé ìlú kù mọ́lẹ̀. àbẹ́ẹ̀ ni ẹ ti jẹ́ tí ń tán láyé nu ẹ mọ ọlọ́run yìí jẹ́ ìtókù lọ́rùn. ẹ wá kó wọn lọ sẹ́kùlé o gbogbo wọn ò sáré mẹ́ta. gun ọ̀rẹ́ lúgbóso
iṣẹ́ rẹ̀ kọ́ ni láti máa kojú ogun. Gbàṣẹ balógun mẹ́lù ń láti kojú ogun ọ̀sán máa lọ jagun. Ṣọgbọ́ iṣẹ́ àgbọ̀mọ̀lá ńlá mọ̀ ọ́ mọ̀. Òní ọ̀rọ̀ adójúkọ jẹ́ kó fi ogun lẹ̀ fún ẹ̀tọ́ yẹn kojú ogun. Àwa pa láṣẹ ni o. Nǹkan bẹ́ẹ̀ hàn àgádágodo òfin náà hanra wọn mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ àbẹ́yìn lẹ ránṣẹ́ ogun wálé ni àbẹ́yìn lẹ lọ rèé tí ogun dì kó wá jàlú dèrè àfòmọ́ ń ṣera rẹ̀ ó lóun ń ṣegi ṣé ẹ mọ̀ pé gbogbo iná tẹ̀ ń dáhùn ẹ̀ ń dálẹ̀ dàwọn ọmọ yín lọ́jọ́ iwájú ni èmi aléràwọ̀ sun alékùnú gbáwọ bú ọya ò lé fàáfà wọ̀dọ̀ kí a nìtúmọ̀ gbogbo ohun tẹ̀ ń wá ń bá mi sọ yìí kí ni túmọ̀ gbogbo wọ̀nyí. Wò ó Olúgbòso àwa bí láti wá máa bọ́ ọ máa fa ọ̀rọ̀ ní fàǹfà àgbàlagbà wa tó ṣe ní kodò ń tá a ṣe ń bẹnu wa o bọ́ ọ bá lọ jáwọ́ ọ padà jásẹ̀. yóò padà jásẹ̀ ni ẹja lọ jẹrẹ ẹja lọ jẹ ẹja lọ kí ló ń bá ká. ṣe é rí hàn wọ́n lérí nù o pé àwọn ó gbẹ̀mí mi òtítọ́ lòun ọ̀pájọ́ ò lè pàjá rọrọ̀ tó lòun ọ̀pàgbòrò kò lè pàgbò gèdègèdè tó lòun ó pòbúkọ ò lè pòbúkọ ẹ ṣòfò dànù èmi ni wọ́n bá ti ń jẹ́. ẹ ǹlẹ́ o ìyá wa. padà wá nìyí. mọ̀ wulẹ̀ kí ni o. bẹ́ẹ̀ ni ṣé ò sí òyà wa. a rí pípàdé tá a pàdé ní kìí ṣe èsì o bẹ́ẹ̀ ni mo mọ̀ wá fàgbà pàdé rẹ ní ìní iṣẹ́ mo fẹ́ràn o bàbá rẹ mo sì fẹ́ràn ọ sí wá bá ń kìlọ̀ fún bàbá rẹ kìlọ̀ fún bàbá rẹ kó o wí fún níbi títí yìí gbọ́ pé India lọ́wọ́ nù ìlú yìí o kó jáwọ́ o kó jẹ́ aráyè ṣe tíá kò jù bẹ́ẹ̀ lọ bó bá kọ̀ tí ò bá jáwọ́ a ṣe pé ìwọ tó ọjọ́ mọ́ rẹ̀ yìí gan-an ńlá fi palẹ̀kùn. ìyá wa orí àlè inú lásán ni ti láǹkọ̀kọ̀ bẹ́ẹ̀ ni ìyá wa. lẹ́nu rẹ̀ sí mi orí àlè inú lásán lásán ni ti láǹkọ̀kọ̀ inú èmi o mọ̀dé yìí bọ́ bá jẹ́ kí ni ó bí mi jù bí mo ti wà yìí ọ sì wọlé láàyè. irọ́ ni ẹ wò mí ìyá wa ṣé kẹrẹ ní mí bẹ́ẹ̀ bá lù mí nífun wọ́n pọ̀ tínú mi lẹ̀ ẹ wo ìyálóde wọ́n bá ti yín wá o. ìkéré lògìrì ìkéré abẹ́ ìwà gbà. kì í ṣe mímì adìyẹ. ọmọdé rẹ ò láyé akẹ́bọ̀jẹ kò burú mo mọ̀ pé ọ ti gbọ́n tí mo rán iṣẹ́ tí mo rán sí bàbá rẹ bọ̀bá létí ẹ̀yìn kan túmọ̀ tún gbọ́ jíṣẹ́ fún bàbá rẹ kó jáwọ́ bí ó bá jẹ́ bẹ́ẹ̀ òun fúnra rẹ̀ ó jásẹ̀. ewé pẹ́pẹ́ ewé ajẹ́ mi ewé kan ni mo já. bó ló sùn bá lọ sùn á fi dọ́rọ̀ ẹ̀ wò ni orí ibú ni fọ́jà tó fẹ́ dùbù kòkò lọ́nà ẹ fi ra yín wọ̀. ìwọ òrìṣà mú ẹ lẹ́yìn abuké rẹ fẹ́ ọ ṣe bóyá kí abuké rẹ ti gbáradì. mẹ́bí ìyẹn abuké ṣé mo buké lójú rẹ ni. ọkọ lẹlẹkùn rẹ tó igbá sí yìí bẹ́ẹ̀ sì ni ẹlẹ́kùnrin kan kìkìrì lóko. àyà mà kò yín pọ̀ o lẹ́yìn yìí mẹ́bí wọ́n ní a kì í gbójú àgbà gbìmọ̀ràn àgbà ni. ẹ ti parẹ́ kí n tó bẹ ṣọ̀pọ̀nà oníwọ̀wọ́ àdó lọ́wọ́ sí yín. ẹ̀yin àjẹmà tí wọ́n gbógun mọ́ yín tó ránṣẹ́ pọ̀ bí èmi ọmọ ológun sọ́mà ni ọgbà tó wọ oṣó ọgbà tó wọ ẹ̀jẹ̀ papọ̀ mọ́ ògùn ẹ̀yin báwo ojú àtúnra rí. ẹ̀yin alágbára láàrin ìyẹ́jú oró ìlarí òun ọ̀run ìyapa láàrin ilẹ̀ òun omi ìyapa láàrin ilẹ̀ òun ọ̀run
ó dogún ata lónìí o ó dogún ẹdán ó dogún aláwòrò ó dogún àsálù kẹlù fẹ ìyapa láàrin àṣàkẹ́ òun àwọn ẹmẹrẹ ó dópin lónìí o olúwerè àjàntí èlé òde ọ̀run o ó dópin lónìí o èrò abáramọ́nà kan gbà lọ́wọ́ mi ètùtù rẹ̀ ó gbà torí kọfínkọfín lè kú dún kọfínkọfín lè já dún ọ̀rọ̀ àìfín ni ó sún lórí fáfún ní ìtòkò ọmọ àtẹ̀pá òṣòro sójáko ọmọ àṣòṣà ríwáríwá ìgbà ikú ní fi rúbọ ìgbà ẹja ní fi rúbọ ẹbọkọ ẹbọ òfin ẹbọkọ ẹbọ òdà ẹbọ rẹ òfin ẹbọ rẹ ó dà alàgbèrè rẹ ó tọrùn kodoro ó gbó tọ o ọ̀gángan náà lálákè sọ. ìníròkò ń so ẹran ìníròkò ń so ẹran ìníròkò ń so ẹran ìníròkò ń so. ó tó bá wọn gbé kalẹ̀ torí ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní gbélé. bẹ́ẹ̀ni torí pé bájá bá walẹ̀ ara rẹ̀ ní fi bò. tó ètùtù àṣekágbá náà làwa ṣe fún ọ lónìí yìí o kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ tó ilẹ̀ gbọ́ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́ yọyí alápòkà ikú kan ò ní tó pa ọmọ. ìyàsí ó lè dìde kí ni ìrókò ń so. ní ìrókò ń so má fojú wájú kí ni ìrókò ń so ní ìrókò ń so ọ̀sán pọ́pọ́ níta ọ̀sán pọ́pọ́ kùtù níta òwúrọ̀ adéwọ́ méjì ọgbọ̀n wọn ní kẹjọ torí bọ́ èjò torí bọ́ ẹ̀bọ́ sí ẹ̀bọ́ sí. ṣé ò sí. ẹ̀yin lẹ gbọ́ ọmọ tábẹ́ rẹ̀ lọ́pọ̀. ọmọ tó kán lẹ́sẹ̀ lọ́nà odò. ọmọ tọpọlọ rẹ̀ fọ́mọ́lẹ̀ tán gbé wá sí tó nǹkan àwọn kan lọ gbé ọmọ tọmọlẹ̀ ọpọlọ rẹ̀ fọ́mọ́lẹ̀ wá. kó bàbá. gèrè ló ṣàbúrò tí wà láti ní kékeré rò wá lọ́wọ́ ẹ̀sán ní ìwà ẹ̀dákùn. gèrè ṣé nítorí ẹ̀ lẹ ṣe wá wá bí. ẹ gọ̀ ni ẹ ní làákàyè bó tilẹ̀ wù ọ́ mọ́ sínú ìlú iná lẹ́sìn ń gbé ṣé pé bó o ti kúnlẹ̀ síwájú mi ọkùnrin jábútẹ́ ni ọ́ o lóògùn gìrì oògùn gìrì téèyàn ò bọ̀ sẹ́ńkulè tí ó kàn já o ò ní lọ́wọ́ ọ̀dọ̀ mi tẹ́ ẹ wá yìí ẹ wá forí kó gbèsè ni o owó ńlá ni o owó ńlá gidi ni o bí wọn ò bá wo gìrì sàn bí owó ni o bí èèyàn bá wúkọ́ lówùúrọ̀ kódà kó mọ̀ ju bíi wákàtí méjì lọ tí ó fi wúkọ́ bó o bá débí wọn gbowó tó tẹ́ ẹ̀yin lọ́rùn tó tẹ́ ẹ̀yin lọ́rùn ọ̀dà yóò ti tó gbà wo tí gìrì ń ti mú. bàbá nípa ó ti ń lọ bíi òru mẹ́ta ní ìsìn. bàbá kó tẹ́ ó ti fẹ́ máa kọjá gìrì bá la ṣe súré wá. ó ti ń kọjá gìrì àwọn ayé ni ewúrẹ́ dúdú àáfin láyé lọ ewúrẹ́ dúdú méje epo tó pọ̀ tó dídì ìlú kan dáná kẹ́ ẹ wá àpò méjì owó tó kúnwọ́ kẹ́ ẹ fi sí kẹ́ ẹ wá àpẹẹrẹ iṣu kan ẹ fi tẹ̀ ẹ wá àpẹẹrẹ ọ̀gẹ̀dẹ̀ kan ẹ fi rìn ìwọ̀nba ohun tí mo fẹ́ gbà lọ́wọ́ yín lọ gìrì wọn sì dáwọ́ dúró ìgbà wo lẹ́ẹ̀kọ́ wá. bàbá ẹ dẹ́kun. mo rò kó rí yín burú ni adéwájú mi kò ní dáa fún yín. ẹ̀rù àdó apẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n aníwọlápọ̀ àfìgbà ọ̀tá dẹ́kun ọ̀tẹ̀. ara tí mo wí rèé o orí burúkú lẹ̀ ń ṣe o orí yín burú ni o nígbà tẹ́ ẹ bá mọ̀ wípé àwọn tí ò níyè inú táyé wọn ti bàjẹ́ àwọn ni wọ́n wá bí kí lè gbà wọ́n láàyè fún láti fẹ́ mọ́ bá mi sọ̀rọ̀ ṣé wọn ò ti bọjà jẹ́ lónìí. kábíyèsí alájàgbájà sókè oníkóṣẹ bíire ló wí ni bíbí ló wí ni sọọmọ ni dúró sọ̀rọ̀ pé wọ́n dà mí lẹ́bi fún ọ ni. ń dọ̀ lẹ́bi
ẹni mi ò ṣe ni èèyàn mi ò ṣèyàn ṣé o lè fi wá láàrú lásán ni kí làkànní ṣe fún àbúrò rẹ tó fi kàn lóògùn. kábíyèsí èpè la fi ń wo èpè sàn ẹ̀ẹ̀kan báyìí lè jò yán ni bí n bá jẹ́ ọmọ pé mo mú mi ayé sin òun ó ṣeé ṣe kó padà mọ́ rí mi fín. ẹ mú mi ayé sin mi ló jẹ́ ìná ní nǹkan lórí ilẹ̀ mi ilẹ̀ bàbá wa ìpín mi ṣé wà lẹ́wù. akọni ṣe sùúrù ẹlẹ́jọ́ máa ń ṣẹjọ́ rẹ̀ wí ni balógun ìdájọ́ mi rèé bí ìfẹ́ kẹ́pì rẹ mọ́ nínú oko àkànní kákànní doko rẹ̀ mú kí wọn náà doko rẹ̀ mú. kábíyèsí kábíyèsí àṣẹ báyìí lọ́ba ń pa ọba kan ń dábàá. kábíyèsí kábíyèsí. ṣe ti gbọ́ báwọn kábíyèsí ti ní pé kẹ́ ẹ mọ́ dórí ilẹ̀ mímọ́ o. akànní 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 ẹ dákun ṣerú ìdájọ́ tó yẹ kí kábíyèsí ọjà fẹ́mi àtàbúrò mi lélẹ́yìn. kábíyèsí kábíyèsí kódà kódà. ẹ̀yin ìgbésẹ̀ bínú pé mo dá yín jókòó báyìí. ẹ dákun ọmọ bínú ẹlẹ. Èmiládé kàn gẹ́gẹ́ bí orúkọ mi n ò mọ bí ẹ ṣe dífá màdàrú tẹ́ ẹ fi gbé ọ̀nà gbolú wọlé mo ti dé o mo wá gba nǹkan mi nítorí ó di dandan káládé ó gbàdé. bẹ́ẹ̀ lọ́mọ Akínṣe gbogbo wa náà la kúkú mọ̀ wípé ẹni bá tóra rẹ̀ lórí àpènà olúwa rẹ̀ ò ní rẹ̀ràn fẹ́ jẹ. ẹ̀yin ìlú ọmọ tá a gbìn sí ààfin Ọ̀nàgbolú àsìkò tọmọ náà bẹ̀rẹ̀ sẹ́rẹ̀ o èyí òun olórí. òótọ́ ọ̀rọ̀ ni o ẹ wọ ẹ̀yin olóyè ẹ̀jẹ̀ àfikún lè pa Ọ̀nàgbolú nígbà tó dé kọ̀ tó lóun ọ̀rọ̀ náà wọlé Ọ̀nàgbolú ti rúbọ òòṣà ó kọ̀ kò rú tàwọn èèyàn ẹbọ rẹ̀ ò lè gbà. ẹ dákun ẹ̀yin olóyè ntẹ́ ẹ rí kọ́ lèmi rí o ẹ dákun ẹni bá yá ìwọ fẹ́ gbà sẹ́mọ̀ pé òun àtẹni tó yá ni wọ́n jọ máa lọ ta alẹ́ kún náà ọmọ tá a fẹ́ ránṣẹ́ yìí èmi ò rò páyà rẹ̀ tí ìkéde mi kọ́ lè jẹ́ sẹ́ta fẹ́ ràn yìí. ọ̀tún ẹ mọ̀ wulẹ̀ já káwọ́ àká ẹ̀yìn ìgbésẹ̀ ni ẹjẹ́ á gbé ní kánkán ẹjẹ́ á gbé. ẹ ṣeun ìyálóde èyí tí ìyálóde sọ. bàbá o. bàbá aláwa pẹ̀lú ìròyìn rẹ̀ arábó àti ìyá kódà. ẹ ti ṣàbúrò yàn ló kó sómi èwo nínú wọn èyí tó fẹ́ bómi lọ. bàbá èwo. àbúrò wa tẹ̀sọ̀gò gèrè fún níjọ́ ni ṣákàlà ẹ̀ dá. bẹ́ẹ̀ ni bàbá. tí gìrì fẹ́ pa lọ́jọ́ sí. bẹ́ẹ̀ ni bàbá. ìgbà tẹ́ gbé débí ṣé wọn ò sọ fún yín pé gìrì kọ́ nǹkan míì ti wàrà àbúrò yín tó ju gìrì lọ. ẹ sọ bẹ́ẹ̀. ọwọ́ tí mo fi bà ló jẹ́ kára rẹ̀ balẹ̀ bí ò sí bẹ́ẹ̀ ẹ bá ti fojú sunkún ẹ̀ ń wádà. ń bolẹ̀ kó sí. ibo ló wà. àwọn nǹkan tẹ́ ẹ kó wá tẹ́ ẹ fẹ́ fún wa dúpẹ́ nǹkan. a ní ká fẹ̀mí ìmoore hàn ni. ẹ wá fẹ̀mí ìmoore hàn ni ẹ sì ti jókòó ń bí látẹ̀kan sáwọn olórí wọn béèrè mi. bẹ́ẹ̀ ni bàbá. má gbà. ẹ wá ẹ bàbá yìí ẹ̀yin ẹ dúró tiyín ẹ jẹ kúnlẹ̀ tiyín ẹ kúnlẹ̀ yóò kàn sójú yín bí èèyàn kan ti kú ni ẹ̀yin kan. ìwọ gbàlejò dèmí láì ṣe pé nǹkan kan wà lọ́wọ́ wọn. ẹ jù ẹ súré tètè mú ni lórúkọ tí wọ́n ń pẹ̀tù. àgbèrè ó bàjẹ́ ni. ó tẹ́ ẹ̀ mélòó tí mo sọ fún yín pé bẹ́ẹ̀ èèyàn kan bá wá síbí bí ò bá mú nǹkan kan dání ẹ má gbà lálejò ń bí. bẹ́ẹ̀ni bàbá jọ. ọ̀dà kọ́kọ́ lọ bá ń gbà sọ́run rẹ̀ ẹ̀yin mọ̀ lọ́tí àmọ́ bẹ́ẹ̀ bá gbé wá gìrì ní ọ̀pọ̀ ọmọ yín ẹ lè mọ́sù ìjẹ tí ó fi kú èmi mo gbàgbọ́ rẹ̀ gbàgbọ́ lọ́rùn ẹ̀ kò ní dáa fáwọn tó ní ọ. ẹni bá pa kẹ́tẹ́kẹ́tẹ́ kó múra láti ru òbítíbitì ẹrù ẹni kì í ránṣẹ́ sóró ṣẹ́yìn ò mọ̀ wípé ẹni bá ránṣẹ́ sóró ó ti ṣetán láti ṣàìsàn ni. èyí lé o àti wípé ẹ̀yin olóyè kí lè rè mí
kí lè rè mí ganan? Léèmí títọmọdé tàgbà tó ti ń pọ́n mi lé gẹ́gẹ́ bí olórí. Ó lé o. ìdákẹ́ mẹ́ padà olórí padà. kí ni sọ mọ̀ pé ọjọ́ tọmọdé bá mulẹ̀ nìkan ní mọ̀ ọjọ́ tí ọba dalẹ̀ kì í mọ̀ n ta torí rẹ̀ fi ọ sáàfin ń lọ délẹ̀ yìí nísìn ọ sì di dandan kọ sí fún wa. ẹ̀yin olórí má gbàgbé pé o ti múlẹ̀ o ẹ̀sìn alátọ̀sí ò sí lẹ́nu òkóbò iṣẹ́ tá a gbé fún ọ yìí ó di dandan kó ọba wa jẹ tó ọba wa kọ̀ tó sọ pé ọ jẹ àfàìmọ̀ kọ́ ọmọ lọ́ba wa ra wo ẹ̀sìn wa o. ìwọ ẹṣin. ìkóríta mẹ́ta tí ń dààmú àlejò lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o ọ̀nà wo là á tọ̀ báyìí. wọ́wọ́wọ́wọ́ kò sọ́nà méjì tó lè tọ̀ ju ọ̀nà kan ṣoṣo ìta àfẹsẹ̀ rẹ tọ̀ yìí náà lọ. Àbújá kan ò sí lọ́rùn ọ̀pẹ bí ọba gbágòkè náà lọ́ọ́ bá sọ̀kalẹ̀. ṣé oúnjẹ kábíyèsí nìyẹn. bẹ́ẹ̀ ni olórí. máa ń gbé wá. ìwọ máa rántí ẹ. kí máa lọ. àwùjúlẹ̀ là ń gbéwé ẹgẹ́lẹ́ bá a bá gbégi eléèrà à ń gbé jùlẹ̀ ni tá a bá gbọ́pọ̀ lọ́tí òjò kọ̀ọ̀kan ṣe là ń gbé jùlẹ̀ kábíyèsí ẹ gbé jùlẹ̀. Àṣàkẹ́ ọmọ ológbòṣó òun àríyẹ́nu yẹ̀wò mi ṣí ò sí. bàbá mi ní ń wí fún yín pé tí fún tẹ̀dọ̀ yín kọ́ kúrú búṣú ìwọ ni. bẹ́ẹ̀ ni kábíyèsí ẹ tẹ olórí múradéhùn nínú. ó dáa kò burú báńkì lúgbòṣó. olórí Múradéhùn ṣé mo níbi tí ọba bepo sí kì í sọkò síbẹ̀ kí ló tó sọpò lépo ṣé o fẹ́ dépo nù pátá ni. kábíyèsí bíi ti bò. ó dà kò sí wàhálà bú òkèlè kan ní oúnjẹ tó gbé síwájú mi kò jẹ. kí n bòkèlè kan kábíyèsí ṣebí èyí ni mo ṣe oúnjẹ fún ìwọ wà ní tèmi tẹ wá tún ní kí n bòkèlè. ó dà bòkèlè kan kó o jẹ́ ó tàn. kábíyèsí mi lè bòkèlè mi lè bòkèlè kábíyèsí ẹ̀yin ni gbogbo oúnjẹ yìí fún àwọn ẹ̀ṣọ́ ìdá. ẹ̀ṣọ́ bíi ti bó kábíyèsí. kábíyèsí sí òsì tẹ́ ẹ pé wá ń pè pàjáwìrì àbí. ẹ̀yin ò tiẹ̀ wá kéré láti ìgbà tá a ti débi kábíyèsí sọ nǹkan kí ló dé. bàbá ẹ mọ̀ dẹ́rù bá. ẹ jẹ́ ká fojú sílẹ̀ ká lè rè mú. kò burú o. kábíyèsí olórí nínú aṣọ ìdájọ́ èmi ló dé. etí ológì ní òní di lókè àjà kó má gbọ́ fírìfìtì èkúté ẹ wo ọwọ́ ti tẹ́kọ̀ ọ̀dàlẹ̀ àmọ́ kò tí ì jẹ́wọ́ ẹnikẹ́ni tádé ìbá símọ́ lórí yóò fi mú dánrin. ó yẹ kó fara káásá àmọ́ kábíyèsí ẹ máa rántí pé olórí gbogbo tí ìbá sí àwọn ọmọ ọba gbọ́dọ̀ jagun bí ẹrú bẹ́ẹ̀ bá ṣe ṣe tẹlómi àrà tàbí ẹ̀kọ́ lẹ́yìn ṣe ṣe dá gbogbo tí ìbá ṣe pátápátá ẹ dàpọ̀ tó ìwọ àti ìtẹ́ ẹ mọ̀ àti ìtẹ́ ẹ tí ì mọ̀ ẹ forí jì rẹ̀ ìwọ ẹ dàkún àbí ṣèṣe pé òwe igbá là pa ẹnìkan ìpa o ní ọba ọ̀nà gbolú ní pa fún wa torí bí ọba rí bẹ́ẹ̀ gbogbo akitiyan wa pàbó mà ní jásì. ọ̀tún ìgbín rẹ̀ ń fi yé a pé òun mọ̀ jẹnu. dágbólu ọ̀rẹ́ mi agbórí ogun ṣẹ́gun dákun ọmọ wa bá ṣàánú mi ràn mí lọ́wọ́ lúgbósódì lúgbósóòde ń fẹ̀dọ̀ lérí òróǹro níṣẹ́ ní mílà láàrin ìlú bí n bá gbọ́ tún yọ lúgbósó tà mí padà bí n bá gbòsì yọ lúgbósó ni torí ẹ̀ mo fi ní kí n wá bọ̀
wò mí gbogbo agbára tí mo ní gbogbo oògùn tí mo ní gbogbo ẹ̀ mo ti sà kí n lè bá a lé ọba Ọ̀nàgbolú kúrò lórí oyè olórí burúkú yóò jẹ́ mo wá òkúta mo lè gbéṣẹ́ fún àfiwọ́ mo lè gbé fún o ìran kún ní jẹ́bọ̀ ìran àkàlà ní jòkú ìran baba ńlá baba tí ogun ni wọ́n jà wọn ò sì lu àlọ́ òdérí ràn mí lọ́wọ́ mo fẹ́ kó o bá ń ṣẹ́gun ọ̀tá kí n lè bá a fẹ̀dọ̀ lérí òróró dákun. kákẹ́rù ẹnìrọ̀rí ológun ojú ọ̀nà nìkẹta bá ní. àmẹ́mìdágbọ́lù kẹrù ọ̀gbọ́dàn òfin mọ́ làkàbí gàdárọ̀ irú ẹ̀ ò ní jẹ́ tèmi láé tí yín fọwọ́ òkun lélẹ̀. wò mí mo fẹ́ kọ́ ọba ń kó gújàlú mi ọba Ọ̀nàgbolú mo fẹ́ kọ́ ọba ń pa Lúgbósó mo fẹ́ kọ́ ọba ń rán lọ́rùn àrèmábọ̀ nígbà tó ọba bá ń pa àwọn méjèèjì tán ọkàn mi ó lè balẹ̀ n ó lè ráyè balógun jẹ n ó rìn sọ́tún n ó rìn sósì ọkàn mi ó balẹ̀. wọ́n ní balẹ̀lẹ̀ balẹ̀ bọ́nàbọ́nà àríwárún àjìnlòwìwí jìjàdù ọ̀nà òkè gìrìwò dọ́lọ́gì ní dúró kó ní kẹrin awọ́ ọmọ lè sọdẹ. wọ́n jagun ọ̀hún lájà sẹ̀tẹ̀. dágbóru o. ó gbọ́dọ̀ gbọ́dọ̀ kò rẹ̀. àbójú ẹ̀rẹ̀ rẹ̀ àjùmọ̀ ìbá kò gbọ́dọ̀ ẹ̀ wọ́n láti sọ́dọ̀ ní ẹ̀ka dágbóru o. jáwé oró pàdé ọmọ alákòóde. àjà gbọ́dọ̀ jùmọ̀ ló gbọ́dọ̀ ṣe. gbígbó ajá kì í fàjà lórí. olókì ní ògbọ́dọ̀ dẹ́sà omi. ìràkìtà odò kan gbọ́dọ̀ gbọ́dọ̀ sàmọ́lẹ̀. igbó ńlá làásìkò àwo igbá tó ń tomu wẹ̀. olórí olórogún lẹ́yìn dà. ọ̀rì jáde. ọdẹ tó lẹ́gbẹ́ lé mọ́ bí ọ̀sáré tẹ́tẹ́. wọ́n á fojú olólà ti sá kẹ́kẹ́. ọdẹ tó lájàbù ìwọ́dẹ. mo fi ọwọ́ wojú olólà ti kábàjá. èmi ìkọ̀rí ẹ̀kọ́ tó dábìbò wọn dẹ. mo dáko ojó mo dárí omi mo dáko jẹ̀gbẹ́ mo dáko jòdò. mo yí gbirigbiri ju kú. ẹyẹ tó. ẹ pa kẹndẹkẹndẹ bí bàbá mu díẹ̀ tààrọ̀ ni mo já sí òsì ẹ̀. ẹ pa kékeré ike ibi jiyàn. ẹ pa lọ́kọ́dọ̀ bẹ jẹ́ ká. ẹ pa jòjì gbòdògbò tó mẹ́kún ìdílé ẹ pa lọ́wọ́ kan náà ti sọmọ babaláwo. mo fẹ́ kẹ́ pààyàn kọ́kọ́. ìwọ ni mo gbé tó ayé jẹun ayé sí ọ mo gbé pé mo wọn àwọn àgbàlagbà jù ọ mo sáwọ adákin mo sáwọ adákin mo sáwọ èjìgbẹdẹ mo ṣe ti mẹ̀kú arákọ̀balẹ̀ mo ṣe pààrà ọlọ́fọ̀ àtàtì sọmọ láìlo. ẹ bá sinmi ọ̀tẹ̀ ẹ bá sinmi tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ ń tẹ́ni níṣẹ́ lọ́tẹ̀ ń tẹ́ni tẹ́ni o. ayé yóò ní dá ẹ̀rù kúrò aláyé wá ẹ filẹ̀. báyìí kí ló dé. èmi ni. àánú ẹ mọ́. ẹ̀sùn ẹ̀yìn lébè méjì. ẹ̀sùn ẹ̀yìn. ẹ̀sùn ẹ̀yìn jẹ́. ẹrù tí orí adé mọ́ mi lára. ọba Ọ̀nàgbolú gbójú òkè kó wojú mi ojú olórogún ló ń wò ó. èmi Dágbólú kẹrù ọ̀gbọ́dàn. dágbólú o. wo èmi wẹ́mi títí mo délé olúwẹ̀rí mo tọ́pa sí àrọ̀ ni mo já mọ́ wá ọlẹ̀. ọkà ò lè jẹrin oko kan pẹ́kun àmọ̀tẹ́kùn tó fara pẹ́wù ìlọ́gẹ̀jọ́ iná lọ́wọ́ ayé. ọjọ́ ti yọ lónìí kábíyèsí ọgbọ́jọ́ yọ. bọ́jọ́ ìbá ti ń wọ̀kùn ọba wọ̀kùn. àṣẹ wà. èyí fojú rí pípọ̀ ojú olórogún kan lọ mọ́. ajá rẹ̀ ti fojú kò gún ọ lọ ọ̀dọ́bẹ̀lẹ̀. wọ́n ní parala bọ́kọ́ òró là bàjá gidọ̀.
ìlẹ̀kẹ̀ ọwọ́ rẹ máa bọ̀ dálẹ̀. Ẹ̀yin ọmọ yìí. Ìwọ àti wọ. Kábíyèsí o. Ẹ̀rọ ojú ògùn tí mò ń wò gbàgede lọ́ọ̀kan yìí. Ẹ kì í mọ́lẹ̀ báyìí. Ẹ lọ rí dárí ẹ̀ sí mò. Ẹ bá sí mi tẹ̀lẹ́kùn. Gbogbo ẹ̀yin tí a bá ránṣẹ́ pé sílẹ̀ títà jẹ́jẹ́ sọ́rọ́ ẹ̀rù. Ẹ sáré tètè kẹ́ wá. Ẹ bá sí mi ọ̀tẹ̀. Èmi mọ̀ ní. Ẹ wo ẹ̀yin ọmọ yìí. Irin wo ọmọ àtàkọ́gbọ́n mẹ́rù. Wọ́n pa kìtì mọ́lẹ̀ wọ́n láwọn pàtó ìjàmọ̀ lẹ́jọ́ náà níjọ́ gbogbo wọn kẹrù. Àtẹ̀kù àtàdúró. Gbogbo wọn pátá mo ti gbẹ́jù sódò òkú mi mo ti di àbọ̀rá gbogbo lẹ̀kílẹ̀. Ẹ wo gbogbo ọ̀tọ́ sẹ́kù láàrin ìlú bẹ́ẹ̀ bá rí ẹ̀sàjọ́. Ẹ jẹ́ wọn mọ̀ wípé èmi dágbólukẹ́rù ọ̀bọ̀dàn mo ti dọ̀bá lẹ̀. Bàbá o ẹ̀wù àdó apẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n àníwọ̀lápọ̀ àfìgbà ọ̀tá dé wọn lẹ́kùn ọ̀tẹ̀ bàbá o. Ojú sókè ìwọ mo fẹ́ bá sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ méjì tó kọjá ẹ mọ̀ tọrọ rẹ̀ wù mọ́ ẹni tí ò bá lówó tí wọ́n bá gbá láàárẹ̀ wọn débi ẹ jẹ́ kí wọ́n mọ̀ gbé lọ bí ó bá kú kó kú ẹni tí ò bá sọnù kó sọnù ẹni ò bá lówó lọ́wọ́ kò sí ti ń ṣe láyé wọ́n bá dọ́dọ̀ mi tí wọ́n fẹ́ ìwòsàn kán mówó wọn dání ni bọ́ọ̀ bá ti mówó wọn dání ẹ mọ̀ jọ̀dún wípé mo wá débí mo wá bá láàárẹ̀ ńlẹ̀ ẹ̀ tí ìgbowó kankan dání lẹ̀ fún mi lọ́wọ́ wọn àbùkù nìkan kọ́ ló kàn wọn ò ní lu ẹ̀tùkú tó di pé mo yìnbọn yìí àdúrà ni kó o ṣe kírú rẹ̀ mọ́ bọ̀ lọ́pọlọ mo rò pé ó yẹ kó o ṣàṣẹ. àṣẹ bàbá. mo dé náà. ha ìwọ dábọ́lu àfẹ́yàn nìkà ìkàlẹ̀yàn òrí pọ́ dalẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ rú wọn balẹ̀ lọ ni ọ̀dàlẹ̀ ni ọ́ bẹ́ẹ̀ ni ẹ dákun ẹ gbà mí ẹ̀rà mi kalẹ̀ sẹ́bẹ̀ mi àti ẹsẹ̀ bá ti jọ sọ́rẹ̀ ha àsáfárùn àwọlé ikú mo gbéṣẹ́ fún ọmọ ní kọ́ ọba ń pa ọba ọ̀nàgbọ́lú kọ́ ọmọ ọba àná kó lè jókòó lórí àpèrè káàró lè bá a tù mí ó sì débẹ̀ tán ọ̀sọ̀bẹ̀ dílé ha ṣé bá a ti jọ sọ́rẹ̀ ọ̀dàlẹ̀ ni ọ́ káì ọ̀dàlẹ̀ ni ọ́ ọ̀dàlẹ̀ ni ọ́. bọ́tà mi ọgọ́ kọ́dà ó tún fẹnu họra èmi náà lọ sẹ́nu báyìí sọ̀rọ̀ sí èmi alẹ́ ìràwọ̀ sun alẹ́kúndúgba wọ́gbọ́ ya ọlọ tẹpẹtẹpẹ agbàgbé pé odò tó bá gbégi ní gbogbo òde fararisa do kí ló mú ọ tó nké kánun bí agogo ògùn tó lù ìwọ agbọ́ta mi èmi àpáta ńlá tí ń bẹ nú òkìtì ọ̀gán ti da gbogbo ayé mọ̀húrú ọmọ ṣe o èmi adìyẹ sùn wọ́n ṣe bí kúkú ló kú wọ́n tó lọ tàtàn àtìyẹ dìde ọ̀dà iṣẹ́ tó wù ọ́ ló rán mi o iṣẹ́ tó wù mí ni mo jẹ́ mo sì ti ajẹ́ náà nu o kí ló fẹ́ ṣe. ọgọ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ mo lọgọ ògbódì ẹ tó ràtà ọmọ tí ìran àṣà lè fi ran ògbódù ẹsẹ wò mí mo fún ọ ní ọrùn lónìí orí àpèrè tó jókòó sí tó o bá kúrò ńbẹ̀ káì ọ fẹnu fẹ́ra bí abẹbẹ èmi mo sọ fún ọ bẹ́ẹ̀. ẹ filẹ̀ àṣẹ̀ṣẹ̀ ránde màjèsí ṣe màjèsí bí ogun ni àṣà ọ̀run rọ̀ bàbá ó gbádìí ẹ̀ màjèsí bọ́nu yàrá ọlọ́rí tamara ogun ẹ̀yin ẹ̀ sọ gbọ́ngàn ọgbà tí ẹ gbèjà kí ni gbẹ́kúdì ó ṣe fẹ́ yẹ tọgbọ́mọ ẹyẹ lọ èmi mọ̀ ni òun á lè ṣe forí sàpò wú wọ́n ní mi bọ́ra pàtà ńlẹ̀ tí ò forí sọ
olóhùn a lè ṣe là ń lérí mọ́ ìwọ ti dà lọ́rùn lónìí ó rí mi wò bí ẹran. kábíyèsí o kábíyèsí o. ẹ ṣeun ẹ rèrè ọmọdé. ibì kan bẹ́ẹ̀ bá dóko wá gbẹ̀dẹ̀mukẹ́ ìlú àwádùn gbẹ̀dẹ̀mukẹ́ ayé àwádùn gbẹ̀dẹ̀mukẹ́ ìrọ̀rùn la fi ń ṣohun gbogbo wọn láyé ń bẹ lóde. Gbogbo ìyá aláàrú jèrè ayé yóò bàjẹ́ lọ́wọ́. Ẹni agbójú okùn lé òjẹ́ ẹni àgbà. Ìyálóde sí òsì. Bó ni ò ṣe ní sí? Balógun. Mẹ̀bí wọ́n ní gbé ohun burúkú bá di méjì. Ìkan á máa sàn jù kan lọ. Bíbí nítorí pé gbogbo wa gbà pé ọba Ọ̀nàmbolú ìṣe èèyàn gidi kìí sọba tá a fẹ́ lórí ìtẹ́. Láṣẹ ní o bá wa bẹ ọ̀rẹ́ rẹ Dágbólú kó wá lè kúrò lórí ìtẹ́. Dágbólú sì jíṣẹ́ tá a rán tán. Ó wá sọra rẹ̀ dọba sí alọ́rùn. Ó dáná o torí ọmọ Adékànmí tá a ṣe á ṣe gbogbo tá a ṣe kí wá ní ká ṣe sí o tọrọ ọdákẹ́ òun wò. Ìyálóde n ò dákẹ́ n ò sinmi bí n bá mọ̀ pé Dágbólú ó sọ̀rọ̀ àná di bá mi ìmọ̀ mi lọ́wọ́ ní Ìyálóde n ò ní gbẹ́rú ṣẹ́ bàǹtàbàǹtà tí mo gbé fún n ò ní gbé fún. Dákun ẹnu rẹ. n ò mọ̀ pé yóò yí mi lágbo dáná ni. ní tó ń tẹ́wọ́ pẹ̀ alábòsí ní ìṣẹ́ bẹ́ẹ̀ ni alábòsí ni ọ wo Balógun ẹni bá mà ti wáyé Olúnàgún òun náà ni ó mà ti lọ rẹ o ìwọ ló mọ̀ bí Dágbólú ṣe dé lùi ìwọ náà ló sì mọ̀ bí ó ṣe kúrò lórí ìtẹ́ kádékànmí ó lè jọba n ò ní wújù báwọn lọ. àwọn Ìyálóde ẹ mọ́ tí ì lọ Ìyálóde Dágbólú o Dágbólú mo finú tán o sì yí mi lágbo dáná ọ̀dà ó ti ṣe tiẹ̀ o máa retí àbọ̀ tèmi náà aláṣìṣe mi ọ́ mà ti ṣe ara rẹ̀ ìyẹn má sọ̀rọ̀ finú tán o. Ẹbí wọn ní ọgbọgbọ́n ni àgbàlagbà fi sáfẹ́ràn ńlá ó sì mẹ́yìn gẹ́dẹ́ lọ́ba ìwọ ẹ̀wẹ̀wẹ̀. àfirakọ gbẹmọ bẹ́ẹ̀ orí òrùn ló gbẹ sí olórí burúkú tí lọọ rí wádìí agbára mi ó kú fọnáfọnsú. Dágbólú ọkùnrin larúlarú bí ẹni larú má sọ fún mi pé bó o ṣe lágbára tó tó nífàn léèkánná tó ẹyin gẹdẹ lásán òun ni àṣírí agbára rẹ. ẹni mọ̀ yìí ọmọ yìí lánàá tán ìníwò ẹ̀sìn fọ́nrán òwú kan lè gbájà nàkúdé kókó tí erin bá fojú rí náà máa gbé erin ṣubú n ò gbọ́dọ̀ wòran orí òrò ló kú sí. Balógun agbọ̀tà mi jagun bí ìgbógi ajagun bí ẹrẹbẹ àmọ́ mo fẹ́ kọ́ ọ rántí inú konú ló jẹ́ mọ́ ọ̀sọ́ àṣírí agbára mi fún ọ igi magini digbó ìtìmọ̀ tí a dọ̀dàn nǹkan kìíní ìkejì tá a bá máa dúró lọ́kàn ọjọ́ èmi rẹ̀ sì ti pẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi ojú mi ni kí la ṣírí agbára rẹ̀. Dágbólú ọ̀rọ̀ ńlá ló béèrè yìí ẹni tí ó mọ̀ bí agbára mi olúwa rẹ̀ ó láàgùn olúwa rẹ̀ ó sáré kò ní bá yóò rí báyìí kò ní mú o ó jẹ́ pọ̀ mbẹ́ ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrù káfò tí a máa ṣe fàájì wà lọ́jà rẹ̀. ẹ̀rọ fàájì bò ó ọ̀rẹ́ lèmi rẹ̀ ògbóró inú ejò ògbéjì inú awo náà ògbéjì èmi rẹ̀ ti ń tẹ̀léra wá bọ̀ láti pinni sí àṣírí agbára mi mo ti sọ fún ọ kí ni ìwọ náà fẹ́ máa tẹ̀wé inú báńkì ìyá mi lóko fi hàn mí. Dágbólú bí kò lé ọba pa ni tòde ò lè pààyàn ògiri létí ṣé wo ò rí àwọn jàǹkárí wọ lọ́rùn ọ̀pẹ ni. agbègi ládùúgbò ọ̀nà. lóògùn ọ̀fẹ́ o. àjàkẹ́kùn. lóògùn ọ̀fẹ́ o. ọyẹ ẹlẹ́rù dúró gbàgede ọyà àfẹ́rà. ẹ gbọ́dọ̀ fetí lẹ́gìrì o bẹ́ẹ̀ bá fetí lẹ́gìrì ara ni ó pa yín o.
ọ̀yá ibi tí ò gbé sílẹ̀ ni a ti jiyàn kẹ́ ṣàlàyé fún mi. jẹ́ kémi àti ọjọ́ finú lunú òpóró inú ìkújọ òpéjì kí ni ìdí àbára rẹ̀ gan. ẹ̀yin àsìkò wa tó báyìí tó mọ̀ di agbára mi ọ̀rẹ́ ìmùlẹ̀ mi ni ọ́ mo mọ̀ pé ò lè dà mí ọlọ́jà mi sì ni ọ́ tó ní jẹ́ kọjá mi ó tú àṣẹ bí n bá fẹ́ mọ̀ di agbára mi olúwa rẹ̀ ọlọ́rẹ̀ wá aláboyún méje ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́lẹ̀ ẹnu wọn yóò wá jó gbogbo wọn tí wọ́n jò tán pátápátá tí ò ní ṣẹ́kù kan ṣe wá rí ẹbù tá a jó tán bí èèyàn bá fẹ́ sí mi lá eléwọ́n sungi ọ̀tán nù ṣùgbọ́n wàá dákun o wọ́n mọ̀ kọ́lọ́jà mi ní ọ́ tó sì ní jí kọ́lọ́jà mi tú. ọjà rẹ ò ní tú. ọmọ pé ọdẹ tí ó pèrè yóò tọ́jú ẹgbẹ́ èyí tí ó pẹ̀ fọ́ tọ́jú àjàmọ́ ọdẹ tó bá lò wọ́n pa tó kú kọ́ mọ́ ṣàfihàn ojúgbó torí ẹ̀mí èèyàn kan aboyún bíi méje àní rírú ẹ̀. ẹ dúró rẹ o ẹ wọ ẹ dúró rẹ o. ọbẹ̀ ń wọ̀. lọ́gbà ọwọ́ pẹ́kẹ́ ẹ̀wọ̀n dànù nù. ọwọ́. ẹbí lòkò kan tí túgbẹ́ yẹ ká. bẹ́ẹ̀ni àkàrà lè bá ṣe yàn jẹ. bẹ́ẹ̀ mo sọ fún ọ onídìí kò ní jọra. èmi. ẹ jẹ́ wọlé ẹkùn wọn àkúrà ìwé. níwọ. ó máa kú. níwọ. irọ́ lọ pa. kọ́lọ̀. bẹ́ẹ̀ lọ sọ fún ọ. nílẹ̀ ni wọ́n tẹ̀ ikú ọ̀gbọ́dọ̀ palẹ̀ ògbọ́dọ̀ àjẹ́ ọ̀gbọ́dọ̀ bùnmi arọ́bùtì bá ń jà nítorí wọ́n jọ yá yọ. ó yá ilẹ̀ bí olú ní sàtẹ̀ bí olú ní sàtẹ̀ kí jìnnìjìnnì ní kọ́mú gbogbo yín. ẹ má gbọ́. ìwọ ẹ má gbọ́. akọ́ta mi. ọkùnrin ló ké sí ọkùnrin làdá ọkùnrin làkọ̀ ẹ tó dání ọkùnrin ní sẹ́yìn. dájúdájú ọ̀run tó dá pé ó sì bá mi lákọ̀ọ́kọ́ bá mi lábò. èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ lónìí tó wá àyè òní lọ mọ́. irọ́ ló pa. agbọ́ta mi mọ́ pòfóló ìwọ ẹ̀wẹ̀wẹ̀ èso ọ̀sọ̀gbẹ̀rì kó fẹ́ yín dòjé wò yọ mọ̀ pé yín alágbẹ̀dẹ ọ̀ràn rin ọ lọ tèfètèfè. irọ́ ló pa wá. bá fọ mi ò gbókò ní wọ. ó bú ọdún lónìí gbẹ́ngbẹ́ òkè. ìwọ òkè gbẹ́ngbẹ́ yìí. ó gbọ́ ọdún lónìí gbẹ́ngbẹ́ òkè. òkè gbẹ́ngbẹ́ yìí. bẹ́ẹ̀ mo sọ fún mi. irọ́ ló pa wọ́n ní ìlóṣogún bàgẹ́bàgẹ́ àdàbà bàgùtà lọ́dọ̀ ta lọ́lọ́ kò sógbólógbó ẹyẹ tí ráfòpin ọ̀run o ò lè ráfòpin ọ̀run lónìí. irọ́ lọ pa. ọ lọ tefetefe. mo ti múra rẹ dání. ìwọ òní kò ní dọ̀la. ìwọ omi wò. ogun ayé kan ò ní lọ títí kó borí ogun ọ̀run jẹ̀gbẹ́ kan ò ní borí Olódùmarè. èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. ó dijú ẹ bá sáré títí kọjá orúnkún. ó dijú ẹ bá rìn kàtàkàtà tẹ rópin lẹ̀ kẹ́ ẹ tó lérí mi mú. ó dijọ́ tí ológìní bá foyún rẹ̀ bí alábàáhùn ẹ lọ tẹfẹtẹfẹ. àní rọlọ pa èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. ìwọ gbogbo tún méje tí ọdẹ pátánà lóko èmi mo dúró tí ọ wájú yìí. níwọ èmi ni. ìyàwó ẹ dájọ́ rẹ kó sùn. ọjọ́ tí ìyàwó bá ṣubú lọ ni ọjọ́ náà ló ṣègbè. ìwọ òní ló ṣègbè. èmi kò ní dọ̀la. omi pẹ́pẹ́yẹ rẹ ń lérí lásán ni kò ní kọ̀. àlùkò rẹ lanu lásán ni kò ní fọ̀hún. orí àlélu lásán òun la kó alágbá rẹ lé. bẹ́ẹ̀ ni mo sọ fún un. kí lọ fẹ́ dẹ́wò. òní ni kò ní dọ̀la. anífàlájí ọmọ ẹ̀fọ́ girigiri ẹsẹ̀ lọ́mọ sẹ́yìn láníyì ní yèyé mẹ̀fún ẹlẹ́yẹ ẹlẹ́yẹ mẹ̀fún ẹlẹ́yẹ mẹ̀fún ẹlẹ́yẹ mẹ̀fún mo dàgbò dì wọ́nrán mo dì wọ́nrán dàgbò gbogbo alátakò bá dá àtọmọdé àtàgbà àwọn èròjú àti so kí jìnnìjìnnì wọn máa mú ìwọ ẹ̀wẹ̀. ẹ̀mẹ́lẹ̀ wọ́n sọ fún ọ ògùn dá bàbá bá èjì ògbé ń bàbá òkèlè kárọ̀mọ sí kàtà ń bàbá àgbàdo èmi ń bàbá rẹ èmi mo pẹ́tẹ́ fún ọ èmi mo mú ọ déyà rẹ tó ti pọ̀ wọ́n jalè wọ́n mi wò fún rẹ o. ẹyin gẹdẹ lásán òun ni àṣírí agbára rẹ. ẹni mọ̀ yìí ó mọ̀ yìí lánàá tẹ̀ ní ìwé sí fọ́nrán òwú kan lè gbájà nàkúdé. ikú tó pa ọ́rẹ́ ikú tó pa ọ́rẹ́ kò ní yọ. kí ló dé tó ń fẹ́ yín àti ẹ ṣòfò ẹyin tí mo sọ̀rọ̀ ẹ̀ fọ́njọ́ kiri àná
ọ̀tún ọmọlẹ̀ wájú tèmi fi gbọ́jú ọlọ́run bọ́ ọba wá délé kó kílé bọ́ ọba tọ́nà kó fi yọ̀nà bọ́ ọba tójú ọ̀nà tọ́nà kó lù ọ̀dá eré oko òòrè o. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kájà pọ̀ ilẹ̀ lọ́tún. ọ̀la ẹ̀dẹ̀ òkìkà dùbúlẹ̀ kó kú ìtàkùn ọrùn àgbè ní gbàgbé dìde. kábíyèsí o. ń bọ̀ akọ́ta mi mo sọ fún ọ kẹ ẹ dá orí rẹ kẹ gbé sí àárín ẹ lọ rẹ sókùtù ẹ lọ o ti bọ. ọdẹ tó lẹgbẹ lẹsàrẹ wà wojú olólà ti sàkẹkẹ ọdẹ tó ládàpọ̀ ìwọjà wà wojú olólà ti kàbàyà èmi ìfọ̀rí ẹ̀ tó ti bọ̀ dẹ́rù bọ̀lọ́dẹ. kábíyèsí o kábíyèsí o ilẹ̀ mọ̀. tó e dé ìdí ọ̀pẹ tí ń bẹ lọ́ọ̀kan orin abánikẹ́rọ ní ìṣẹ́jú péréte sí ni. nídìí ọ̀pẹ lọ́hùn tó jìnnà rere ń ẹjọ́ ni ẹ ṣàánú wa ẹjọ́ ni kẹ́ máa tí mo jóbìn. wo ẹ ṣe dáadáa o àwọn adájọ́ òkèlè bẹ́ẹ̀ fún sẹ́sẹ̀ mélòó ni obìnrin ó ronú ní gbogbo kò yìí nísìnyí. ìṣe tó ṣọmọ fógún ọdún ìyá tó jọmọ fógún oṣù bí ò bá pọmọ yóò sìn lẹ́yìn ọmọ oúnjẹ kan. àmọ́ èèyàn ẹ dákun èmi mọ̀ ń gbúrò ọmọ olúgbòṣó wọ́n ní ṣé agbọmọlà tí bàbá rẹ̀ ń ṣe wọ́n lòun ló mọ̀ ń ṣe kiri gbogbo ìgbèríko báyìí. ọmọ olúgbòṣó oyún àṣàkí ṣọ́ọ̀ṣì wà láyé ni. wọ́n ní nǹkan kan ò ṣe o pé kò kú o. àṣàkẹ́ ń bẹ láyé. júmọ̀ tì mí o ó fi hàn pé iṣẹ́ bàbá rẹ̀ ní ti ń ṣe káàkiri ìgboro ìlú. bí mo bá táyé mi wá ọ̀tún n ò tún bá yín dìtẹ̀ mọ́. wọ́n bá pè mí sídìí ọ̀tẹ̀ wọn ò ní dá yín lóhùn mọ́. ẹ̀yin náà nu ẹ̀yin ajẹnifẹ́ni èkúté ilé ẹ̀yin nu ẹ dákun mo rántí nǹkan kan àlóògùn nu ẹbí wa ṣùgbọ́n a ní kinní kan tí mo mọ̀ tó dájú ṣáká tó ń ké hó àfẹ́ẹ̀rí ni ó dàbí ẹni pé ó ti tó àsìkò tí wọn ó dún àfẹ́ẹ̀rí wò. dánwò kọ́ dán tán. ọ̀nà tá a lè jí ilẹ̀kẹ̀ o inú agogo idẹ ló ti mú wa ẹ bá dákun dábọ̀ ẹ táyé ṣe ẹ̀yin ìlú mòye ọ̀tẹ̀ ò pé ọ̀tẹ̀ ò sunwọ̀n o. akọ́júwọ́wọ́ akọ́júwọ́wọ́ arìngbìrìṣọlá arìngbìrìṣọlá asáré tètè yìí lùkà lórúkọ tá à ń pè ẹ̀yin ìyá mi òṣòrògà asáré tètè yìí lùkà akọ́júwọ́wọ́ lórúkọ tá à ń pè wọ́n fá arìngbìrìṣọlá lórúkọ tá à ń pè wọ́n èso ọ̀dàrà asáré tètè yìí lùkà lórúkọ tá à ń pè ẹ̀yin ìyá mi òṣòròmọ̀nìgà ẹni bọ́mọdé bá kú wọn á wọ́wọ́ sí bàgbà bá kú wọn á wọ́wọ́ sí omijé àtẹ̀gẹ̀ òun la fi sanwó òkú. abilu ibi tó o bá wà kó sáré tètè kó o gbọ́ mi abilu ó yá bọnú ìlú lọ kó mọ rẹ̀ wọ́n kó mọ sún wọn káìsàn ò dé bá wọn kí wọ́n mọ gbé wọn wá sọ́dọ̀ mi kẹ́mi ẹ̀wù àdó kí n mọ wò wọ́n sàn kí n mọ gbowó lọ́wọ́ wọn wọn lówó olówó lẹ́ẹ̀gún náà olówó lẹ́ẹ̀gún náà tí wọ́n fi kú kí n mọ lówó ni wọn ò gbọ́dọ̀ tòṣì èmi ni wọ́n mọ̀ báyé yín jẹ́ èmi náà ni wọ́n mọ̀ gbà yín lẹ̀ kò ní í jẹ yín. ọ̀rẹ́ afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kan bí oko lára ẹ tún fúnlẹ̀lẹ̀ bá gbé wọn rìn bá gbé rìn bá gbé rìn. ọmọ olúgbòṣó gbà lọ́wọ́ oṣó gbà lọ́wọ́ àjẹ́ pápọ̀ sọ́dọ̀ ògùn igi ńlá tí ń gbá gbogbo lẹ́nu òkò ńlá tí ń ṣá
ṣe èèwọ̀ nínú ìlú yìí náà kìnìún ò ní ṣakápò ẹkùn láíláí ọwọ́ kókó la fi ń wọgi ọwọ́ òrìṣà la fi ń wàfín Ṣàngó ò ní jà kó múlé ara awuyárè kan ò ní wí tiẹ̀ kó má ṣe ẹ̀rọ pẹ̀sẹ̀ ẹ̀rọ pẹ̀sẹ̀ ẹ̀rọ pẹ̀sẹ̀ tá ń dánwó eléyìí wò nínú ìlú yìí náà. alábìrì pábìrì lórúkọ tá a pè wọ́n kú ṣáṣá lọ́ṣẹ́ lórúkọ tá a pè wọ́n ṣọ̀kànná ṣáṣá lọ́ṣẹ́ lórúkọ tá a pè yín ìyá mi òṣòrògà lọ́jọ́ tẹ̀ tí kọ́lé ọ̀run bọ̀ wá sí ìkọ́lé ayé ó du àtibá òun lẹ ti sọ ìdí ogbè tó rọ̀ yín wọ̀lú ẹ mú kù mọ̀ dání ẹ mú ọfà dání ẹ mú ọkùn ẹ̀ta dání wọ́n bi yín léèrè pé kí ni ẹ nítorí àwọn ọmọ aráyé tí wọn ò lẹ́kọ̀ọ́ tí wọn ò màgbàlagbà láti fi kù mọ̀ nà wọ́n láti fi ọfà pa wọ́n láti fi ọkùn dè wọ́n mọ́lẹ̀ jọ̀ìjọ̀ì tó bá wá rí bẹ́ẹ̀ ọ̀gẹ́rẹ́rẹ́ ikú kó máa wọ́ lọ lé ọ̀tá mi ọ̀gẹ́rẹ́rẹ́ mo ní ọ̀gẹ́rẹ́rẹ́ ikú kó máa wọ́ lọ lé ọ̀tá mi ọ̀gẹ́rẹ́rẹ́ ọ̀gẹ́rẹ́rẹ́ ikú máa lọ lé ọ̀tá mi. ó fulẹ̀fulẹ̀ ẹjọ́ orí olóyè òru ó fulẹ̀fulẹ̀ arápámìká ajìjàmìká dídìrínkúdìrín ọlọ́fin àásán dídìrínkúdìrín ó di yẹ̀ǹgẹ̀rẹ̀ síkùn ọlọ́pàá ẹ̀rẹ̀ ló mú gba abẹ àṣẹ ohun èpè wá sílé ayé wọ́n pàdé Ọ̀rúnmìlà nígbà Òkòsọ́kọ́ wọ́n pàdé Ọ̀rúnmìlà nígbà Òkòsókùn níbi tí wọ́n ti ń fohùn sójú ọwọ́ wọ́n fẹ̀yìn ọwọ́ tán bàbá jẹ bàbá wa ṣàwòrápá òkun ìlà méjì ìtọ̀sà odidi ọdún mẹ́rìndínlógún bàbá darí dé ó ní arápámìká ń kọ́ aré bàbá ló ń sá kiri apá rẹ̀ kọ́ ló bá kú wọ́n ní ajìjàmìká ń kọ́ wọ́n ní eré bàbá ní sá kiri ibi ìjà náà ló kú sí ni ò darí wálé bàbá ní dídìrínkúdìrín ọlọ́fin àásán ń kọ́ wọ́n ní aré ìwọ Ọ̀rúnmìlà ló ń sá kiri ó ṣépèṣépè nínú rẹ̀ bá bẹ́ ó dorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ ìrókò ǹjẹ́ ìran ìrókò wọn kì í so èlé ẹ̀rọ nìrókò ń so ẹ̀rọ. lọ́dọ̀ àwa igi ẹgbà máa là sí ìrìn ṣé wọ́n rí abájọ náà àmì ara sọ mí tó bá rí bẹ́ẹ̀ pẹ̀tí mọ́kọ́ báramọ́yà babaláku bàbá rẹ kò ní dáa fún ọ níbi tó fẹ́ yà sí ni níwọ̀n wọléwọlé rẹ tó ń wọlé ó ti wọlé agbọ́n tó o sì wọlé rẹ yóò ta ọ́ látàpá ni níbi tó o wá wà yìí ó forúkún rẹ méjèèjì ó fi kúnlẹ̀ wájú mi láìsí bẹ́ẹ̀ wọ́n sọ ọ́ di nǹkan mi èmi mo wí fún ọ bẹ́ẹ̀. ẹ̀gbọ́n mi ẹ̀wọ̀ àdó. ta ni wọ́n. Àṣàkẹ́ ọmọ Olúgbòṣó. Bẹ́ẹ̀ni. Olúgbòṣó kan náà. Bẹ́ẹ̀ni. Ọwọ́ mi mọ̀ kákó. Ọmọ. Bàbá o. Ìjì ńlá kan jà lọ́dún kan. Ọdún ti pẹ́. Ẹ bọ́ gbà. Bàbá o. Ìjì ń wọlé. Ó wọ igi. Odidi igi ńlá àràbà kan. Ìjì ń sì wúlẹ̀. Ó jà títí ó déwájú ilé Olúgbòṣó. Ó déwájú ilé Olúgbòṣó sì yíra padà ó dé èèyàn. Ó kúnlẹ̀ síwájú Olúgbòṣó. Ó wí fún Olúgbòṣó. Ó ní Olúgbòṣó dákun.
bí bàbá rẹ ti lágbára tó lù ọmọ Olúgbòsó ni ọ́ ìwọ làṣàkẹ́ bẹ́ẹ̀ni ẹ̀gbọ́n mi. àṣàkẹ́ bíntín àṣàkẹ́ kékeré ọjọ́ sí. bẹ́ẹ̀ni ẹ̀gbọ́n mi. kò mọ̀mọ́ dá kéèyàn mọ́ bínú ju o n bá ti pa ọ́ dànù. ẹ̀gbọ́n mi Ẹ̀wàdó kí ló sún yín débi ìwà tẹ̀ ń wù yìí gan. nígbà ayé bàbá mi wọn kì í figbá kan bọ̀kan nínú àti wípé gbogbo àwọn tó gba ara wọn kọjá funfun nẹ́nẹ́ ni wọ́n kò sí tó ń figbá kan bọ̀kan nínú wọn. kí ló sún yín débẹ̀. owó ni o àti ibi bébí bá pààyàn ju bó ṣe yẹ lọ èèyàn ṣe ohun tí ò yẹ ó ṣe èèyàn wùwà tí ò yẹ ó wù kò sówó àwọn olórí burúkú rádaràda ti bẹ́ẹ̀ náà lù mí mo ràn wọ́n lọ́wọ́ mo ṣàánú lọ́dọ̀ Olúgbòsó mo kọ́ṣẹ́ mo mọ̀ ni àti dídè àti títú kò sí tí wọn mọ̀ ń bẹ̀ tútù ń yé mi ju dídè lọ àwọn aráàlú mi ò yé mọ́ ṣàìsàn bí wọ́n bá sì ti ṣàìsàn ọ̀dọ̀ mi ni wọ́n ń gbéra wọn bọ̀ wọ́n sì wò wọ́n sàn bí bá wò wọ́n sàn fún gbogbo wọn lọ lé wọn ni kò sí kankan nínú wọn tó ní pé gbà kò sí ìtò ní kí n gbásù kò sí ìtò ní kí n gbẹ̀gẹ́ àtùjọ mọ́ dákò papọ̀ wọ́n tún mọ́ jẹ́ kí n mọ̀ pé ààlà mi rèé o ààlà mi yàtọ̀ sáàlà rẹ o mọ́ jẹ́ kí iṣu rẹ ó kọjá ààlà mi nítumọ̀ wípé wọn ò mọ̀ọ́re mo wá rò títí pé ṣé bí wọ́n ṣe mọ́ báyé mi lọ náà rí wọn kàn mọ́ sórí sákò ní kókó kankan tèmi fún ara mi ò mọ̀ jẹ́ mo ṣe dàbí ọgbọ́n o abilu burúkú ni o abilu ni o kódà mo fẹ́ kó kan bá o mo fẹ́ kó kan gbogbo olùkáyé wọn bàjẹ́ pọ̀ wọ́n sì gbé wọn wá sọ́dọ̀ mi èmi ni wọ́n sì wò wọ́n èmi ni mò ń ṣe wọ́n èmi ni mò ń gbà wọ́n àìmọye wọn tí wọ́n wà wájú ilé mi wọ́n wà nínú gbogbo àgbàlá mi wọ́n kún bẹ́ẹ̀ olúkálùkù wọ́n sì ti mọ iye tí ó san n o. ṣé ẹ wá fẹ́ gbọ́ mo rí ògúlùtù mẹ́ta wájú yín àtọmọ kele kan inú mi sì dùn pẹ́yìn náà mọ̀ túmọ̀ rẹ̀ bẹ́ẹ̀ bá wá kọ̀ láti dẹ́kun àwọn ìwà bàjẹ́ tẹ̀ ń wù yìí tó kù kẹ́ ẹ lò nílé ayé yín ẹ̀ tẹ́lẹ̀ fi lò. mo sọ tán mo sọ àmọ́ kí ni wọ́n mọ̀ jẹ bí n bá fi sẹ́ẹ̀lẹ̀ tí wọn ò ṣe mọ́ kí ni mo fẹ́ mọ̀ jẹ n ò mọ kó dá n ò kọ bèsì bí kan tí wọ́n mọ̀ retí èrè dákun kí ni wọ́n mọ̀ jẹ. Olódùmarè tó dẹnu ń gbùgbù ó ti ṣeun tẹnu ó jẹ nítorí wípé ẹni tó yẹ kó ṣe yín láàánú ẹ ti fìkà ṣe àmọ́ o bẹ́ẹ̀ bá lè jáwọ́ nínú gbogbo àwọn ìwà àdọ̀tí tẹ̀ ń wí aláàánú tí ó ṣe yín láàánú yóò dé sọ́dọ̀ yín. ńgbà wo. láìpẹ́. ńgbà wo gangan. láìpẹ́. Hello. Yeah. Ọ̀gbẹ̀rì ò nínú àkíyèsí àfọmọ awo. Arábìnrin, ṣé ó sì dá ọ lójú wípé ọkọ rẹ ni arákùnrin yìí? Bẹ́ẹ̀ ni ìyá, ọkọ mi ni. Ọkọ mi ni. Ìwà ogun lẹ́yìn. Ọmọ Olúgbòsó, o ò gbọ́dọ̀ wọ́kọ mi sàn. Èmi ni mo wà ń di rẹ̀. Mo wá fi pamọ́ sọ́dọ̀ rẹ ni títí tẹ̀mí ó fi jáde lára rẹ̀. Ọmọ ò wá nítọwọ́ oníkọlà tèmi kù. Mo mọ̀ pé wọ́n ló ń ṣe. Àmọ́ o ti ṣìṣe lónìí. O ò bá ti má gbé dọ́dọ̀ mi rárá. Pánu rẹ mọ́, ajá kì í dọ́nu kò séwu lóko ẹkùn. Àwọn ni màálù àjì tí pológbò lẹ́rù. Irú ẹyẹ kí ni ń dún náà? Àjọ ni àbọ̀ ọbẹ̀. Ọ̀wìwí ni àbí ọ̀yọ́. Àbí irú ẹyẹ kí ni ń dún náà? Àgbọ̀nrín ni ń dún ni àbí gàlà. Ajá ni ń dún ni àbọ̀ fàfà. Lẹ́mi ọmọ Olúgbòsó. Apèké jẹ má pòfóló. Ògbórí ogún ṣẹ́gun kí ni ó là lára yín.
inú aṣọ ẹrú. Èyí mà lágbára o. Akọ àwọn ará ìlú Òdèrè ni wọ́n bọ̀bẹ̀ dìtẹ̀ bí wọ́n ṣe gbọgbẹ́ láti inú wá. Ọmọ Olúgbòṣó gbogbo ẹ̀ ló yé mi àmọ́ onílù ò ní fi ó tù dákun má wò lódèrè nírun orí ló gbé mi débí báyìí akóbánilèkúté ilé ejò ìjàgbàdo àtàràlù àtẹ̀mí àkúmọ̀rì kìí tó pa wọ́n pọ̀. Akámọ́ ẹkùn níyọnu. Dágbòlù òun ṣọkùnrin lásán. Kò sí wàhálà. Ẹ má ṣe yọnu. Ẹ lọ fọkàn balẹ̀. Èmi náà ó lọ túnra mú. Ìtúnra mú nìjà ẹkùn. Bàbá o, wọ́n wò wá báyìí o. Òye onílé kò yálejò. Ọmọdé ni wọ́n ń jẹ igún. Bàbá rẹ̀ ní wọn kì í jẹgún. Ó lóun ti rẹ́ni tó jẹ́. Bàbá rẹ̀ wá ń bi léèrè wípé ẹni tó jẹ́ náà ńkọ́? Ọ̀nà tọ̀hún ò sí. Igbó Ọ̀gẹrẹmìdì. Ibẹ̀ làṣírí agbára Dágbòlú wà. Kò dẹ̀ sẹ́ni tó ń lọ síbẹ̀ tó ń padà dé. Yèyé o, kò ṣeé mú kan ò sí níbì kankan. Àfi ẹni tẹ́lẹ́dùà bá ń bẹ lẹ́yìn ẹ̀ nìkan ló kù. Yèyé, kí lọ̀nà àbáyọ? Nítorí wípé mo fẹ́ kí àpáàdì mi kò náà Dágbòlú lójú. Wo ọwọ́ àwọn èmèrè ọ̀run nìkan ni atọ́nà Ọ̀gẹrẹmìdì wà. Àmọ́ o, wọ́rọ́jọ́gán làjà ń ké lẹ́sẹ̀ ọgbà. Bí o bá lè bẹ àwọn èmèrè ọ̀run yìí tí wọ́n fún ọ ní atọ́nà yìí, àyùn re àbọ̀ re. Olómi tẹ́rẹ́ omi ayé o, olómi tààrà. A jẹ́ wípé ọ̀nà dórí àpáta mi. Ọgbọ́n tí ọ̀pọ̀lọ́ fi ń pa ẹ̀fọn, òun ló fi ń jẹ. Wò ó kù sí ọ lọ́wọ́. Ó mà láyà o, kí ló wá ṣe ní àyín? Ìpín lápínkù ìlarun, awo èmèrè, ṣẹ́nigbè, awo adágún omi, ìbẹ̀rẹ̀ ṣóṣòṣó, awo ènìyàn. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ jẹ́ kí ìmọ̀ wa ó jọ. Ìmọ̀ wa ò lè jọ o, nítorí tá a fàgùn fẹ́gún. Àjọkùn rẹ̀ sílẹ̀. Ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ jèbù rẹ̀. Mi bí wọ́n ní tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ rí, a fi tòsì fà á mọ́ra ni. Túnú, ọmọ Olúgbòṣó, kò lè ṣeé ṣe. Ṣé wo mọ̀ wípé bá a bá fọwọ́ kan fọmọ fọ́kọ? Ọmọ lẹ́yìn wa ò ṣe é gbà padà. Fún ìdí èyí, a ti yọ̀ǹda rẹ. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, orí ìkúnlẹ̀ ni mo wà. Ẹ jọ̀wọ́ ẹ má fi ṣe àná bí mi. Bá a bá ní ká bẹ́gi, á bẹ́ èèyàn mọ́. Ẹ dákun ẹ jọ̀wọ́, ìrànlọ́wọ́ yín ni mo nílò. Ẹ ṣàánú mi. Kò séyìí tó ṣókùnkùn sí mi nínú gbogbo ìrìn àjò rẹ. Àwa ẹgbẹ́ èmèrè ọ̀run, a ó ràn ọ́ lọ́wọ́. Ó rí ìgbín òṣàgbà lọ́wọ́ ẹbọra Ọ̀gẹrẹmìdì tó fi ṣẹ́gun Dágbòlú. Àmọ́ o, ó ní májẹ̀mú o. Láńlọ́ká, kí ni májẹ̀mú náà? Ẹ̀mí rẹ tó kọ̀ tó filẹ̀ lákọ̀ọ́kọ́, òun la fẹ́ gbà lọ́wọ́ rẹ. Ẹ̀mí mi. Ìlú Òdèrè. Bàbá mi Lúgbòṣó. Òdì pí, èèrà pí, ọlọ́gbọ́n ló ń dẹrù, ọlọ́gbọ́n ló ń tú. Sọ́ọ̀sì da kọ́dẹ ńlá ṣàgbákù ẹranko ńlá nínú igbó ńlá. Bẹ́ṣù bá wá ṣe ọdẹ ńlá tó ṣàgbákù ẹranko ńlá nínú igbó ńlá. Ìkan ni wọn yóò fàyè lẹ̀. Má dá lóhùn o. Ajá gbáyìí ní tàrá. Ajá gbáyìí ní ti Ṣàngó. Òfun ló gbè nọ́ra. Ajá nọ́ra pàtìpàtì. Apá èkúté ilé òkàwùsà ẹnu yíyí kiri ló mọ̀. Bẹ́ẹ̀ ni, àmọ́ akéké kan ò lè dágigé. Ọ̀làlà kan ò lè dágìlà. Bí òṣèrélú, atápè nà,
òṣùgbó kan ò lè dáwọ́ ṣe tún máwọn òkè rìbìtì lórí ṣoṣo ṣorí ṣoṣo s'Ẹlẹ́dùmarè. ọ̀kẹ́kẹ́ igi rẹ̀ ọ̀kẹ́kẹ́ igi àgbọ̀nla gbanigbani tí ń gbáyé ró ọ̀gbàgbà tí ń gbáyé ǹdẹ́ ọmọ olúgbòṣó aníkìláyà obìnrin à ń lé bọ̀ lẹ́yìn ọmọ olúgbòṣó ńlára wájú ẹgbẹ́ iṣu kọ́ nìyẹn oore ni wọ́n ṣe wọn ní í ṣe ká kí ṣoore ṣoore kó máa ṣe lọ kí ṣèkà kó máa ṣe bọ̀ àtìká tóore àtòrè àtìká. eruku lọ́lá orí ọ̀gọ́ adíáfẹ́kọ̀ ló ti ṣọmọ àjànúwàrún bẹ́ẹ̀kọ̀ ló bá júbà ilẹ̀ ilẹ̀ alánú fún àṣàkẹ́ ọmọ nígbèsò ìwọ ti júbà ilẹ̀ lónìí ó di dandan kílẹ̀ ò lanu fún ọ. ọjà àgùnpá lọ́rọ́ ọjà àgùnpá jẹ̀rò ajá ló wọ́n ṣọdẹ kó àwòdì ló wọ́n ṣòro mọ̀fà ẹyẹkẹyẹ tó bá fìnà wọlé tẹkùn yóò dà pásù ìjàkùmọ̀ tó bá dùbú ẹkùn yóò dàbọ̀ ó dijọ́ tí ka méjì bá tó wọnú ìwé ẹ̀dùkọ́ tó rí ọmú orókúrò ń bẹnu apó ọdẹ kú la kápò gbogbo àrùn ìwọ ti jàjà ṣẹtẹ. eléwo fún owó yìí ta ní bọ́ lọ́kàn mi òjò péwé kókò ó lè yakọya ìwọ ẹ̀rọ pọ̀dánù fún ó ti dá báyìí mà jáde ọ ní àbímọ̀so kẹrẹjẹgbẹ rẹ tó bá lóun parí ò lè parí akọrẹ ò lè padà èkúté létàfàkọọlẹ ti jọbẹ ó fẹ́ gbóhùn onílé lónìí ló sì gbóhùn mi ọfẹ sọra rẹ di akẹ́kọ̀ọ́ ejò ọfẹ mọ sọ̀rọ̀ bí agbọn ibi tí mo rẹ bàbá rẹ lónìí náà ló sì rí bẹ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ yo. níwọ òwúlúgbòṣó ni kó lọ rẹ jẹ nímọ rẹ ó ṣe fúnlẹ̀ ó lè fọwọ́ sọ lónìí ló wọlé sùn. èmi mà ní. bẹ́ẹ̀ ni mo sọ. ó tó bẹ́ẹ̀ òkú ewúrẹ́ ní sáwọ́ ọ̀dà tẹlútẹlú òkú àgùntàn ní sáwọ́ àgbọn ìmọ̀lẹ̀ fọ̀hún wọ́n dá létí ọmọ tó mú wọ́n jì mí láyọ̀ ọmọ gbègbè wọ́n fàjà ọ̀ságbá lórí gbàrúgbàrúgbù wọ́n lọ́mọ ta lèmi ṣe èmi lèmi lọ́mọ fún ọjọ́ kìíní àná wọ́n níjọ́ tí ẹ bá bẹ́ wéléwé kú ọjọ́ abẹ́mọ̀ ni màá rọ ọjọ́ àkàràbà wọnú epo lálẹ́ ọjà ariwo sùsùsù ńlẹ̀ ọ̀tá mi àìsàtìkẹ́ lọ́pàá ẹnìkan ò ní fọwọ́ àjà kó fi mú alágẹmọ èèwọ̀ ìwòrì ọ̀rẹ́ kú eégún ò ní ná babaláwo njẹ eégún bá ná babaláwo ọjọ́ náà laṣọ rẹ̀ ó gbiná lónìí aṣọ rẹ̀ ó gbiná àtọ́jú àti mú rẹ̀ gbàrọ̀ òwú ọ̀dẹ ní ẹ̀kọ́lẹ̀ bò lónìí. irọ́ ni. èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. irọ́ ni. èmi ọmọ Olúgbòṣó apèkéjẹ má kòkòló ògbàtọwọ́ yóò gbàtọwọ́ ẹ̀jẹ̀ papọ̀ mọ́ ògùn lónìí ló ṣẹ̀sín. èmi bẹ́ẹ̀ni. gùdùgùdù ti gbàrà ẹ̀ lọ́wọ́ ẹniyẹn sí gbàrà ẹ̀ lọ́pọ̀ sọ̀rọ̀ ní bàbá òjò adífáfún ní ilé ajé abidẹ wẹrẹ ní olóko kìràkì tó dokọ gbọ́dọ̀ bó tọ sàmọlẹ ugbọnlala sì kú awo ipa dòdì tó mu wẹ bọba kú dẹdẹ wọn kéwì akẹsàn ọmọ awo tẹrígbà sọ ni lónìí lọ tẹrígbà sọ. gbà ó ṣe ìwọ kékeré lábẹ́rẹ́ mi kéré kì í ṣe mímì fádì ìyẹ́ tiẹ̀ ó dà. ẹsùn ẹ̀yìn lébè méjì sokogbadé ọmọ atọ òsèmìnì gbókun lọmọ ìgbóná jíbọ wúlọ lágbẹ̀dẹ ọ̀run lágbàrún òkú ló ń sọnà bẹ́ẹ̀ wọn pa kọrọbójú ayé wọn gbáyé korí omi wọn mú ọjà wọn ipa kájà lẹ. orí mi o odò jakun yẹn títí odò rere yẹn ìkòkò jakun ọbẹ̀ kò lérí ọbẹ̀. kábíyèsí. adé wa jakun orí títí adé ò lérí ọba jẹ. ká tó gbọ́ kú ẹ̀dán
ó dẹ̀yìn Òṣùgbó ẹ lérò wípé mo ti bá bàbá mi Lúgbòṣó lọ ni àmọ́ mo ti fún kú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ ọwọ́ okun wá ìrírí ìrírí ọwọ́ okun wá ìrírí ìrírí. ọmọ Lúgbòṣó abọ́ adúpẹ́ lọ́wọ́ Elédùà pé o ò kú ọ̀ tẹ̀lé bàbá rẹ lọ kò sì máa wù bó ti ń wù ayé àwa náà ti kọ́gbọ́n. akọ́gbọ́n o àtúnjẹ́ dáṣọ ọrú rẹ̀ fi ṣòro mọ́. láyé. ó ti á yé a báyìí ó ti yé a pé àyè tó bá ti lóye ńlẹ̀ tẹ́lẹ̀ ní lọ́mọ òye tí hù ó ti yé a. mébí wọ́n ní orí tó bá máa dádé inú agogo dẹni tí ń wá ọrùn tí ó sì lo èjìgbàrà lẹ̀kẹ̀ inú agogo dẹni tí ń wá. àmọ̀ràn mi rèé fún yín ẹ gbé fàjọlẹ̀ ẹ jẹ́ kí ẹlẹ́rìí ìpín fọhùn kẹ́ ẹ wá fẹni tí fábámú jọba ní kíákíá. èyí òun ti di dandan gbogbo wa la mọ̀ pé ẹni tó bá jẹ tètè fẹ́ yọ padà sú mi ẹran ni a sì ti gbà pé ibi ẹ̀ka alẹ́ o ibẹ̀ náà lẹ́ka àrọ̀ ọba dandan ni. ọmọ Olúgbòṣó gbogbo ìlú pátá a ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìwọ ọmọ Olúgbòṣó fún ìtẹ̀síwájú ìlú Ìdìrè ní gbogbo ìgbàkigbà tó bá ti lóyá. ẹ wo agídí eléèpé kò rànjọgbọ̀n ó ti wà wọ́n ti kọ́gbọ́n àṣẹ o àṣẹ. ẹ̀la ìwòrì àtayé ṣe ọmọ Olúgbòṣó ẹ̀la tí ń túnlé ayé ràn àjírọ̀ tútù tí ń máyégún gẹ́gẹ́ abáńtábìtì tí ń gbáyé dáhùn ire. ẹ̀la ìwòrì àtayé ṣe ọmọ Olúgbòṣó ẹ̀la tí